ọjọ́ òní sójú rẹ̀ dúpẹ́, ọjọ́ òní sójú rẹ̀ dúpẹ́, kò dúpẹ́ fún ọlọ́run Adébóyè. ọjọ́ òní sójú rẹ̀ dúpẹ́, bó dọdún orógbó àgbò, bó dọdún obì àgórí àtẹ. Pásítọ̀ Oluwagbenga Mattew Ayantola Omo Ayandokun ló ń sọjọ́ ìbí lónìí. Kó o gbogbogbò bí olúgbó tìrìgbò, kí o gbogbogbò bí olùgbò tìrìgbò, kí o gbó bí wọ́n ti ń gbó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbáyà rẹ ló pè mí sórí aago, ìyáàfin Adéníkẹ́ Kọ́láwọlé ló pè mí, ó ní Orente'Classic bá mi kí olólùfẹ́ mi tó ń sọjọ́ ìbí lónìí. Ó ní kí ọ pé bàbá rere jẹ́ fáwọn ọmọ yín, olólùṣọ́ àgùntàn rere ló jẹ́ nínú ìjọ, ọlọ́kọ rere ló jẹ́ fóun ìyàwó rẹ̀ pàápàá. Bàbá mi ò kú ọdún o, òkú ìyè ìdùn o, wà nífẹ̀ẹ́ lẹ́yìn sàṣẹ mo lágbára Ọlọ́run ọba. Aya rẹ̀ tún sọ fún mi, ó ní Orente'Classic bá mi kí ọkọ mi kórì rẹ̀ ó di ìdè, bá mi kí ọkọ mi kó bá mi sí lókè orí mi. Bàbá mi ò kú ọdún o, òkú ìyè ìdùn o, wà nífẹ̀ẹ́ lẹ́yìn sàṣẹ mo lágbára Ọlọ́run ọba. Bàbá àmọye Olúwa ó kú ọdún, bàbá àmọyọ̀ sólúwa ò nífẹ̀ẹ́ lẹ́yìn sàṣẹ mọ́. Bàbá àmọ̀rórè Olúwa, bàbá àmọ̀fẹ́ Olúwa ó kú ọdún, òkú ìyè ìdùn. Ìgbà lé rẹ kó máa lé sí, àwo lé rẹ kó má ṣe pẹ́ dín láéláé. O nígbàmọ̀ rẹ̀ sí, o nígbàmọ̀ ìjọsìn, o nígbàyà rẹ̀ sí láṣẹ Ọlọ́run ọba. Kọ́láwọlé o, ibo ló wà kó o dìde, yàrá ló bá wà òwò ọ̀dẹ̀dẹ̀, ìkúlé ló bá wà òwò ọ̀kọ̀ọ̀kan ilé. Ó yá tara ṣàṣà ó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ nílùú Òró, nílùú Òkè Orí mi. Bàbá mi ò kú ọdún o, ó yá nìṣó sáré sẹ́ǹsìn ọdẹ pàlọ́ bàbá tó bí ọlọ́mọ. Ebi wọ̀lá kan ní ẹ̀mú, ọmọ onírè ọ̀sìn, ọmọ wọn lókè Orí mi, ọmọ akéyẹmú, ọmọ àyàkí olóde àjígbá. Bẹ́rù bá jẹ́ àgbá tiẹ̀, bí wọ́n fà bá jí àgbá tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àrúwá tọ́nà odò ṣe, ọmọ ewúrẹ́ òró tí jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òró tí jẹ lẹ́sẹ̀ yàrá, ọmọ ọba ńlá tí fọba jẹ, ọmọ adẹ́dá ọmọ aṣẹ̀dá o, ọmọ ọlọ́run ọ̀gá ògo tí gbàdọ̀ balẹ̀ ọba, ọmọ arúgbó ọjọ́, ọmọ òpómúlérò Jésù. Bàbá mi ó yá máa dá gànjọ, èmi Orente'Classic ni mò ń pè ọ́ o, pé ó mọ ọbẹ̀ ní ibẹ̀ sùn àtẹ́lẹsẹ̀ abẹ́nàwò. Gbogbo ẹni tó bá ní òmọ́bọ̀ nìkan lò níbi bá ń lé. Happy birthday to you o, olùṣọ́ àgùntàn rere, ọkọ rere, bàbá rere, many happy returns.